Amen. Ọlọ́run á gbé ọ̀gá, a yìn ọ́ torí pé ó dára sí wa. A dúpẹ́ ìfẹ́ inú rere rẹ fún ayé wa. A dúpẹ́ ìtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ tá à ń rí gbà lọ́wọ́ rẹ. Ìwọ lọlọ́run tó ń tọ́jú wa. Bẹ́ẹ̀ ni, ó ti sọ ní ẹyẹ ìwò tí wọn ò ṣiṣẹ́, wọ́n ń jẹun. Bẹ́ẹ̀ ni wọn ò lápá láti ṣiṣẹ́, wọn ò lè ràn rú. Ìwọ Ọlọ́run sì ń tọ́jú wọn. Èèrà tó ń rìn nílẹ̀ ìwọ ló ń tọ́jú ẹ̀. Àwọn ẹ̀dá tó ń bẹ nínú omi ìwọ ló ń tọ́jú ẹ̀. Mélòó mélòó igbó tá a gé lulẹ̀ lónìí tí ìwọ Ọlọ́run yóò sì tún daṣọ bò lọ́la. Ìwọ ló ń tọ́jú wọn. Àwa ẹ̀dá ọwọ́ rẹ, alààyè ènìyàn àwòrán ara rẹ, ìwọ Ọlọ́run ló ń tọ́jú wa. Bẹ́ẹ̀ ni a sọ wípé o ṣe fún ìtọ́jú rẹ láyé wa. A dúpẹ́ àánú rẹ fáyé wa. A dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ fáyé wa. A tún dúpẹ́ àtìlẹ́yìn bàbá wa àtọlọ́run wa. Ògo àtìyìn yẹ orúkọ yín lórúkọ Jésù. Ẹ ṣé bàbá, ẹ gba ọpẹ́ wa. A mọ rírì oore yín, a mọ lóore torí pé ẹ fẹ́ràn wa. Ògo ni forúkọ rẹ o. Ní ti ẹ̀ṣẹ̀ wa, ní tòótọ́ ènìyàn ni wá, bàbá fàánú dáríjì wá. Ọlọ́run aláàánú jùlọ dákun yọ́nú sí wa lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹlẹ́dàá ọ̀run àtayé. Pa àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ wa rẹ́, kó fàánú gbà wá, kó sì rántí wa fún rere. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ẹ ṣé torí pé ń gbọ́ àdúrà. Gbogbo ọkàn tó ń gbọ́ mi tó sì ń wò mí, mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ìkórìtà tó bá ara rẹ tí ò bá ìfẹ́ ọkàn rẹ mu, lórúkọ Jésù àánú ṣàwárí rẹ níbẹ̀. Ní ìkórìtà tó bá ọkàn rẹ tó bá ara rẹ tí ò bá ìfẹ́ ọkàn rẹ mu, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, oore ọ̀fẹ́ ṣàwárí rẹ níbẹ̀. Àwa ò jáde níbi tó bọ́ sí, àwa ò jáde níbi tó sọnù sí. Bóyá ènìyàn kan ló tà ọ́, ó tà ọ́ sí ibì kan, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ iyebíye ẹ̀jẹ̀ Jésù ó ṣiṣẹ́ ìràpadà rẹ. Ìdáláre wà fún ọ, ọkàn rẹ yóò sì balẹ̀. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Kí n tó tẹ̀síwájú, orúkọ tèmi ni wòlíì Daniel Àtúnṣe. Mo fẹ́ ká jọ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní ìṣẹ́jú kékeré. Mo wà nínú ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Rome chapter 8 verse 28. Ó sọ wípé àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀, ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ kékeré ni ó ṣẹlẹ̀ tí ó ti máa fi wèrè pé Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ kékeré ni ó ṣẹlẹ̀ tí ó ti máa dá Ọlọ́run lẹ́bi. Àbí ẹni tó rán ọmọ lóúnjẹ, tí ọmọ yẹn fẹ́ dọ́dọ̀ rẹ̀, ọmọ kọsẹ̀, ó ṣubú, oúnjẹ yẹn sì dànù. Torí pé kò sí owó míì lọ́wọ́ rẹ̀ tí ó fi ra oúnjẹ míì. Ó ti ń sọ ọ̀rọ̀ tó lágbára lẹ́nu. Ó ti ń ronú bí ẹni wípé Ọlọ́run kórìíra òun. Ó ti ń ronú pé àbí Ọlọ́run ò tiẹ̀ fẹ́ràn òun rárá ni. Ó ti ń ronú àbí ẹni wípé ṣé ẹ̀ṣẹ̀ tòun ló pọ̀ jù ni. Ó ti ń rò pé àbí ogun ìdílé bàbá òun ló gba oúnjẹ dànù lọ́wọ́ ọmọ. Bóyá ẹni tó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi tí mi ò kí lẹ́ẹ̀kan, òun ló mọ oúnjẹ yẹn lójú tọmọ yẹn fi ṣubú tó da oúnjẹ nù. Ó ti ní oríṣiríṣi èrò, kò mọ̀ wípé Ọlọ́run fẹ́ràn òun lóúnjẹ fi dànù. Níbi tó ti ń ronú bẹ̀, tó wá rí ewúrẹ́, ẹran tó yí ó lọ síbi oúnjẹ tí wọ́n dànù, tó tẹnubọ oúnjẹ, tó jẹ oúnjẹ yẹn, ó jẹ tán kò rìn bí ẹsẹ̀ méjì. Ewúrẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀, ó ń pọ ìtọ́ lẹ́nu, ó kú. Dájúdájú ó kíyèsí pé májèlé ń bẹ nínú oúnjẹ yìí. Nígbà náà wá kúnlẹ̀, ó wá ń bẹ Ọlọ́run kó dáríjì òun tún dúpẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀ tí ò jẹ́ kóun jẹ májèlé nínú oúnjẹ. So ti wá rí báyìí pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Olúwa. Nígbà tán gba oúnjẹ dànù mọ́ lọ́wọ́ kó má bàa jẹ májèlé, tó rò wípé bóyá Ọlọ́run ṣèkà fóun. Ṣùgbọ́n nígbà tí ewúrẹ́ jẹ májèlé, tí ewúrẹ́ bá kú, yóò ṣẹ̀ṣẹ̀ wá rí wípé oore lọ́lọ́run ṣe fóun. Ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere. Gbogbo ohun tí Ọlọ́run bá mú wá fún ọ, kí ló dé tó fi ayọ̀ gbà á? Kó o rí wípé Ọlọ́run fẹ́ mú rere jáde ńbẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run bá mú wá fún ọ, kí ló dé tó fi ayọ̀ gbà á? Òun lépa o fẹ́ ra mọ́tò, owó tó yẹ kó o fi ra mọ́tò, bóyá wá bọ́ sọ́wọ́ 419, wọ́n wá gba owó yẹn lọ. Tàbí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ilé,
tàbí olè kan rìn wá ó jí owó yẹn lọ, tàbí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ wá ná owó yẹn dànù, o ò rí mọ́tò yẹn rà, ìyẹn ló ń bínú sí, tó o mọ ọpẹ́ dá, tó o lè sọ fọ́lọ́run wípé ó ṣe, ṣó o ti gbàgbé ni bóyá tó o bá ra mọ́tò yẹn yóò lásídẹ́ǹtì yóò sì gbẹ̀mí rẹ̀, ṣó o ti gbàgbé ni bóyá mọ́tò rẹ ni ìbá ṣokùnfà ikú ìdílé rẹ, ṣó o ti gbàgbé ni ohun tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó o bá ra mọ́tò yìí tán. Ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Olúwa. Ọlọ́run fẹ́ràn rẹ, kò fẹ́ ìparun fún ọ, kò sì fẹ́ kó o kúkú òjijì. Bẹ́ẹ̀ ni ìwọ ò rí náà rí nǹkan tó kàn, ṣùgbọ́n Ọlọ́run rí tó ń bọ̀ níwájú. Ìwọ ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, ṣùgbọ́n Ọlọ́run mọ ọ̀la, ó mọ ọ̀túnla. Òun ló mọ òpin ayé rẹ látìgbà tí ayé rẹ ti bẹ̀rẹ̀. Látijọ́ tí wọ́n ti bí ọ sínú ayé ló ti mọ tí ó ṣẹlẹ̀ ní òpin ìrìn àjò rẹ. Toró ní alpha àti omega, òun ló mọ òpin láti ìbẹ̀rẹ̀. Ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere ní gbogbo ọ̀nà tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀ tàbí òmíì bá ti ṣẹlẹ̀. Kí ló dé tó o fayọ̀ gbà kó o yin Ọlọ́run, kó o wá farabalẹ̀ kó o wo nǹkan tí Ọlọ́run fẹ́ mú jáde nínú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Àbọ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ibi ó máa ń daṣọ ire bora. Bóyá o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ire ó máa ń daṣọ ibi bora. O mọ̀ wò pé ibi ló ń bọ̀ yìí, ṣùgbọ́n nígbà tó bá dé tán, tó bá bọ́ aṣọ ara rẹ̀ lẹ̀, lọ́ọ́ wá rí i pé àṣẹ ní tòótọ́ ire ni. Òmíì wà o mọ̀ wò pé ire ló ń bọ̀ yìí, ṣùgbọ́n nígbà tó bá dé tán, tó bá bọ́ aṣọ ara rẹ̀ lẹ̀, lọ́wọ́ a máa kábàámọ̀, kí ló dé tí mo gbà lálejò, kí ló dé tí mo jẹ́ kó wọlé, kí ló dé tí mo jẹ́ kó dé bá mi. Ire sì ni mo rò pé ó ń bọ̀ torí aṣọ rẹ̀ ló dàbora, ṣùgbọ́n ibi ni. Nígbà tó bá bọ́ṣọ ire ara rẹ̀ lẹ̀ tán, lọ́wọ́ a rí i pé ní tòótọ́ ibi ló wọlé tọ̀. Tọ́lọ́run bá wá di lọ́wọ́ tí ò jẹ́ kó wọlé, o mọ̀ wò wípé Ọlọ́run dí ire lọ́wọ́, kò jẹ́ kí ire ó wọlé rẹ̀. Ọlọ́run tó sì mọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀, nítorí pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, fún àwọn tó fẹ́ Ọlọ́run. Kí ló dé tó yí èrò rẹ padà nísìn, kó o dá ọpẹ́, ìyìn àti ògo padà fún Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, ẹni tó ń ṣàkóso ayé rẹ, ẹni tó mọ ohun tó kàn nínú ìrìn àjò rẹ, ẹni tó ń fààyè gba ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, tó sì ń dí ohun tí ò fẹ́ kó ṣẹlẹ̀ lọ́wọ́. Ohun tí ò fẹ́ kó ṣẹlẹ̀ tó lè pa ìwọ lára, Ọlọ́run ń dí lọ́wọ́. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ tí ó gbé orí rẹ sókè, ó sì ń fààyè gbà. Kí ló dé tó sọ fún wípé ó ṣe? Ó wá ń fi wèrè pé Ọlọ́run. Ó jẹ́ dáwọ́ ẹ̀ dúró, ó jẹ́ yí ìrònú rẹ padà, ó jẹ́ yí èrò ọkàn rẹ padà, ó jẹ́ ronú kan ohun tuntun. Bẹ́ẹ̀ ni, kó o sì fògo fún un nítorí pé ó fẹ́ ọ fún rere, ó sì ń fààyè gba rere nínú ayé rẹ. Ó wá já gbàdúrà, jájọ gbàdúrà yìí lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Gbogbo ibi tó daṣọ ire bora, ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù ó dá dúró, kò ní wọ ayé rẹ. Mo béèrè fún àwọn ẹ̀dá ọ̀run fún ìrìn àjò ayé rẹ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́. Àwọn áńgẹ́lì Ọlọ́run tí ò ní bá èṣù ṣe àpapín, tí ò ní bá òkùnkùn ṣe àjọpín, tí ò ní gbàbọ̀dẹ̀ lọ́wọ́ òkùnkùn tì ọ́ lórúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run yàn wọ́n sójú iṣẹ́. Èmi ò mọnú ilé tó ń gbé, mi ò wọnú ilé rẹ rí, ṣùgbọ́n mo rán Ọlọ́run síbẹ̀. Iye ilẹ̀kùn, iye wíńdò tí ń bẹ nínú ilé rẹ, mo yan àwọn ẹ̀dá ọ̀run ṣe síkírítì lẹ́nu ọ̀nà kọ̀ọ̀kan àti wíńdò kọ̀ọ̀kan nínú ilé rẹ, kí ibi, ìdààmú tàbí wàhálà kó má bàa wọlé rẹ wá lórúkọ Jésù. Ọlọ́run yàn wọ́n sójú iṣẹ́. Ó dá àwọn ẹ̀dá ọ̀run tí ó máa bá ọ rìnrìn àjò nígbà tó jáde, nígbà tó wọlé, tó ò fi ní rìnà kó ibi, tí ibi ò fi ní rìnà pàdé rẹ, tó fi máa lọ láyọ̀, tó fi máa bọ̀ láyọ̀. Mo pe àwọn ẹ̀dá ọ̀run yìí sójú iṣẹ́ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Ó yá wọ́n sọ̀kalẹ̀ tì ọ́. Bó o ti ń jáde lọ, Ọlọ́run kó máa bá ọ lọ. Bó o ti ń padà wọlé, Ọlọ́run kó wà pẹ̀lú rẹ nínú ilé rẹ lórúkọ Jésù. Àlàáfíà Kristi kó jọba ń bẹ̀. Níbi iṣẹ́ rẹ lórúkọ Jésù, àlàáfíà Kristi kó jọba ń bẹ̀. Ó dá mo sọ ọfà tí wọ́n ta sínú ilé yẹn wípé kí ilé yẹn ó dàrú lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́. Ọlọ́run paná ọfà náà, iṣẹ́ tí wọ́n rán kò ní rí jẹ́. Mo sọ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́. Ògbó májèlé àtòrò májèlé tó ti wọ inú ilé yẹn wá, tó fa ìgbọ́ra ẹni yé, tó fa ìdàrúdàpọ̀, tó fa ìlera, tó fa ibà gbogbo ìgbà, tó fa àìsàn wẹ́lẹ́wẹ́lẹ́ nínú àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan nínú ilé yẹn lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù mu láti poró ọfà, láti poró májèlé nínú àgọ́ ara yín àti nínú ilé yín lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá kó poró májèlé yìí.
lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀jẹ̀ Jésù ó yá kó poró ọfà yìí, àtọfà àti májèlé, àtoró ọfà àtoró májèlé, iná Ọlọ́run ẹ̀mí mímọ́ lórúkọ Jésù ó jó gbogbo rẹ̀ run. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọwọ́ tó wọnú iṣẹ́ rẹ tí iṣẹ́ rẹ fẹ́ ń dínkù tí ó pọ̀ sí Ọlọ́run àwárí, mo ní kó wá ọwọ́ yẹn rí kó dáná sun lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Gbogbo irúgbìn ìkorò tí wọ́n ti gbìn sínú ìrìn àjò rẹ, inú ìrìn àjò ọkọ rẹ, inú ìrìn àjò aya rẹ, sínú ìrìn àjò àwọn ọmọ rẹ, gbogbo irúgbìn ìkorò tí wọ́n ti gbìn ó ti ń dàgbà, ó sì ń mú èso wá, ó ti ń kíyèsí ìmọ̀lára rẹ̀, ó dá mo sọ tí gbòǹgbò lórúkọ Jésù Ọlọ́run kó fà á tù. Gbọ́ eléyìí, àràbà tó síji bo ògo rẹ mọ́lẹ̀ tí ò jẹ́ kí ògo rẹ ó dìjì lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tewétewé tẹkàntẹkàn tẹ̀katẹ̀ka tí gbòǹgbò lórúkọ Jésù àràbà yìí kó gbẹdẹ́kàn lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àràbà yìí kó wọ́wé lórúkọ Jésù. Ọlọ́run sí i nídìí, àlàáfíà yóò dé bá ọ. Ọgbẹ́ tí ń bẹ lára rẹ látọwọ́ àwọn tó súnmọ́ ọ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wo ọgbẹ́ yìí sàn. Ọgbẹ́ tí ń bẹ lára rẹ látọwọ́ àwọn tó súnmọ́ ọ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wo ọgbẹ́ yìí sàn. Ọgbẹ́ tí ń bẹ lára rẹ, lára iṣẹ́ rẹ, lára ìgbéyàwó rẹ, lára ìdílé rẹ, lára àwọn ọmọ rẹ, ọgbẹ́ tí ń bẹ lára rẹ látọwọ́ àwọn tó súnmọ́ ọ, ẹ̀jẹ̀ Jésù wo ọgbẹ́ yìí sàn lórúkọ Jésù. Á dá ọ láre, ọkàn rẹ yóò balẹ̀, ara yóò tù ọ́ o, ojú ò ní tì ọ́ o, ó sì yìn Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o, ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà, àmín. Yóò dára fún ọ.